Halo, Bro. Ayo muncul. Nah. Ama abasa wallahi ne kulu wa dusanu na
afẹ́hùn bẹ́ sùn wàláhì ní àwàláhì ní tàbí mẹ́rin wọ́sọ̀ àdáhùn ní kò dáhùn Misiri bɛ fara, kɛnɛba bɛ fara,
Selling shoe, far pay for a deal for all day of our bit. Bassa, I'm a janitor. Ma bambino, attenti.